Kí ni à ń pè ní ìṣẹ̀ṣe? Gbólóhùn ìṣẹ̀ṣe yẹn àti ibo ló ti wá? Gbólóhùn ìṣẹ̀ṣe tí à ń gbà mọ́ra wa lọ́wọ́ bí a ń gbàgbọ́ sí lónìí àti ibo ló ti wá? Ọ̀kànràn fún jẹ́ ó yé wa. Ifá ní Ifá ló lọ́gbọ́n awòdì Ẹ̀gbá òòṣà lọ́mọ̀kàn kù awòdì Ìjẹ̀ṣà ọ̀sìn mi ńlá aboríjìn wáwájìn wúwo. Adébáfọ̀ Ọ̀rúnmìlà bábọ̀ mọ̀ ń sàkó kiri kárí ayé ẹbọ lawó ni ó ṣe. Ǹjẹ́ tó bá jẹ́ pé bí Ifá ti ń ṣe wá ní í ṣe yín? Bọ́ọ̀ láyọ̀ ṣàkó ìṣe ọ̀pẹ̀ àgùn ká ń ṣe wá ní í ṣe yín bọ́ọ̀ láyọ̀ ṣàkó. Kí là ń pè ní àkó? Àkó ni pé kẹ́ni ọmọ ń ṣiṣẹ́ láti ibì kan síbì kan, kẹ́ni ó kúrò níletò kan síletò kan, kẹ́ni ọmọ ń ṣiṣẹ́ káàkiri. Òun ní jẹ́ àkó nínú èdè Yorùbá. Ọ̀rúnmìlà ní òun ló mọ̀ ń sàkó kiri kárí ayé. Báwo ló ti ń sàkó kiri kárí ayé? Kí Ọ̀rúnmìlà ó gbéra láti ìlú kan kó lọ sí ìlú kan kó lọ rè bá wọn túbẹ̀ ṣe. Kí Ọ̀rúnmìlà gbéra láti ìlú kejì kó lọ sí ìlú kẹta kó lọ rè bá wọn túbẹ̀ ṣe. Bí kí nǹkan mọ̀ ṣẹlẹ̀ bí kan kí wọ́n ké sọ Ọ̀rúnmìlà bára kú tọ̀pọ̀ mèrègùn kan ṣẹlẹ̀ bí báyìí. Wọ́n bá wa túbẹ̀ ṣe. Ọ̀rúnmìlà ń jíṣẹ́ Olódùmarè kíni. Ọ̀rúnmìlà ń ṣiṣẹ́ káàkiri ó ń ṣiṣẹ́ káàkiri. Èyí ló wá mú Olódùmarè Agọ̀tún ọba tẹ́lẹ́gẹ́lẹ́gẹ́ forí sápéjì omi ló mú Olódùmarè gbé igbá wà fún Ọ̀rúnmìlà. Ọ̀rúnmìlà lẹni àkọ́kọ́ tí ọkọ̀ gbégbá wà fún ilé ayé. Ipe kọ́ máa ṣe olùdarí lọ, kí wọ́n máa gba ẹnu ẹ̀ kí wọ́n máa fi sọ̀rọ̀ sí gbogbo ọmọ aráyé. Àwọn òrìṣà yòókù Ọbàtálá, Ṣàngó, Ògún, Ọ̀ṣun, Ọya, gbogbo àwọn òrìṣà báwọn Ọ̀rúnmìlà ọmọ ìkẹyìn àwọn ló jẹ́ àbúrò pátápátá ló jẹ́ fáwọn. Kí ló fà á tí Olódùmarè fi lè gbé igbá wà fún kọ́mọ ẹ̀sìn alákòóso lórí àwọn? Wọ́n wá tọ̀ Olódùmarè lọ. Ìgbà tí wọ́n tọ̀ Olódùmarè lọ, wọ́n ní wo Olódùmarè ọba àjíkí Èdùmàrè ọba àjíkẹ́ èyí ti rí tó fi gbégbá wà fún ẹni tó jẹ́ ọmọ lẹ́yìn àwọn. Olódùmarè jẹ́ ó yé wọn pé ìwọ ọ̀rọ̀ Ọbàtálá ńgbà tó lọ sílé ayé oníṣẹ́ tó ṣe ìsọ pé ó lọ sílé ayé lásán kọ́ ọmọ ìjókòó. Ìwọ Ṣàngó ńgbà tó lọ sílé ayé oníṣẹ́ tó ṣe. Ìwọ Ọ̀ṣun ńgbà tó lọ sílé ayé oníṣẹ́ tó ṣe. Ìwọ Ṣàngó oníṣẹ́ tó ṣe. Gbogbo orúnmọlẹ̀ yìí gbogbo ipá kalẹ̀ níṣẹ́ tẹ́ẹ̀sì. Ọ̀rúnmìlà nìkan ló ń ṣiṣẹ́ kiri ilé ayé ẹ̀yin kan jókòó kalẹ̀ ni. Iṣẹ́ tí Ọ̀rúnmìlà ń ṣe kí ló fà tó ń fi gbé igbá wà fún wa jẹ́ pé eléyìí mọ rírì ìhun tí yọ lọ sí ilé ayé ni Olódùmarè fi gbé igbá wà fún Ọ̀rúnmìlà. Wọ́n wá padà Olódùmarè kí wọ́n padà sí òde ayé. Ìwọ Ọbàtálá oníṣẹ́ tó ṣe mọ́ lọ sí. Ìwọ Ṣàngó oníṣẹ́ tó ṣe. Ìwọ Ògún oníṣẹ́ tó ṣe. Ìwọ gbogbo orúnmọlẹ̀ pátápátá ẹniṣẹ́ tẹ́ẹ̀sì yìí ni ẹ lọ sílé ayé kẹ́ mọ́ lọ jẹ kẹ́ mọ́ lọ mú lásán. Ìdí yìí ni ìgbà tí gbogbo wọn délé ayé Ògún oníṣẹ́ tí ń ṣe o, Ṣàngó oníṣẹ́ tí ń ṣe, Ọbàtálá oníṣẹ́ tí ń ṣe, Ọ̀ṣun oníṣẹ́ tí ń ṣe, Èṣù oníṣẹ́ tí ń ṣe, Yemọja oníṣẹ́ tí ń ṣe, gbogbo orúnmọlẹ̀ pátá ni wọ́n níṣẹ́ tí wọ́n ń ṣe.